Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti ní àǹfààní àti máa wò mí. Bí mo ti máa ń ṣe ládùrá wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Èmi ọmọ yín olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín Ọláwálé Ọ̀mẹ́wéjẹ́. Kí ni mo mú wá lónìí? Iṣẹ́ yìí ó dáa kí gbogbo wa ní lára, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá. Ó dáa ká ní lára. Kò, kò ná wa lówó tó pọ̀. Ọ̀wọ̀ ni, ọ̀wọ̀ aburú, ọ̀wọ̀ ìdágìrì, kò ná wa lówó tó pọ̀. Kí lẹ máa bá mi wá? Ẹ bá mi wá èso àtòrì ẹyọ kan. Tó bá jẹ́ ọkùnrin, ẹyọ atare mẹ́sàn-án. Tó bá jẹ́ obìnrin, ẹyọ atare méje. Ẹ lọ bú yẹpẹ ààrò tó ti ń dáná. Kò kí ń ṣe òkúta. Àwọn ààrò tó máa ń mọ, tó fi ń gbé agbada bí ìdín gààrí. Ẹ ti mọ àwọn ààrò tó máa ń mọ yíká òun. Ẹ lọ bú inú ẹ̀ kí ẹ wá lọ. Ẹ fi sín gbẹ́rẹ́. Bó bá jẹ́ ọkùnrin mẹ́sàn-án, bó bá jẹ́ obìnrin méje sórí kí ẹ fi kùn. Ẹ wò ó. Tí ìjì bá jà, á dá àtòrì sí. Kí ìjì jà lóko, kó túgi wu ọ̀pẹ, á dá àtòrì sí. Tógun bá kólé kẹ́rúkẹ́rú, á dá àdòrò sí. Ìdágìrì kan kì í dá àdòrò. Ìdágìrì kan kì í dá àdòrò. Ẹ wò ó. Tí bí bá dé, tí nǹkan bá dé, wọ́n á ti lọ tán. Ọ̀wọ̀ á jẹ́, wọ́n á ti lọ tán náà máa ga. Ó wà nínú ilé. A sì rí o. Ṣé òun ni? Iṣẹ́ kékeré tẹ́ ń wò ó, àrà tó bá òun ló ń dá. Wọ́n á rí ẹ, ọkàn wọn ò ní síbẹ̀. Ìdí tí mo ti ẹ̀ fi múlẹ̀ gan-an, ó kọ mí lóminú fún àwọn ọmọ ìyá mi ní òkè Ògùn. Tán ní àwọn Fúlàní ń wọlé, wọ́n ń jí wọn gbé, wọ́n ń ṣe wọ́n lọ́ṣẹ́. Ẹ jọ̀ọ́, ṣé kò sí òògùn mọ́ ni? Kò sí bí àkàrà bá, àlùwó, ìṣújú, egbé, ayẹta àbọn, àwọn iṣẹ́ ńlá ńlá bá òun kò sí mọ́ ni. Kó tó di pé ajá kú, èèyàn gbọdọ̀ pé mẹ́ta. Èèyàn kan ń dápa ajá, èèyàn kan kì í dápa ẹlẹ́dẹ̀. Ká kọní tó kú, ọ gbọdọ̀ mọ̀ pé, wọ́n ṣiṣẹ́. Ológbò tó máa pa àgùntàn ni. Ológbò tó máa pa àgùntàn lóru, gbogbo ará ilé ló máa jí. Kò kí ń ṣe pé kán kàn wọlé kán kí ọmọkùnrin mọ́lẹ̀ tú ẹ bẹ́ẹ̀. Ẹ tọ́jú ara yín. Ẹ̀sìn ò pé ká má tọ́jú ara wa. Self defense làwọn olóyìnbo pè é. Ẹ tọ́jú ara yín. Ẹ tọ́jú ara yín. Ọmọ Yorùbá ló lágbára, ló lewé, ló legbò. Torí ẹ mo ṣe ń pariwo tantan. Ẹ máa ti tọ́jú ara yín. Ọjọ́ kan kọ́ lèèyàn ń dá lágbára. Èní mo lá ẹ̀tù, ọ̀la mo sín gbẹ́rẹ́, ọ̀túnla mo wé ọṣẹ. Òun lèèyàn ń dá lágbára o. Tó. Èmi ọmọ yín, olólùfẹ́ yín Ọláwálé Ọ̀mẹ́wéjẹ́. Ẹ like, ẹ comment, ẹ share. Ire o.